wàláyé tẹ́lẹ̀ omi ti dání. wọ́n bá kó mi yìí tó máa fi kọ́ ibà ọ̀pọ̀ òsì má. ẹnu tí ń wù wàláyé yà sí. ó kàn máa lọ ní ó máa mi gbé oṣù bọ̀ aláǹláì wà ní àwọn mi sọ̀rọ̀ aláǹláì yà sí. sọ̀rọ̀ aláǹláì wà ní àwọn mi sọ̀rọ̀ aláǹláì yà sí. lẹ́yìn tí wọ́n kọ́ ìyàwó ọmọ tí ì ná lówó ọmọ àgbà tí ń gbẹ̀gbẹ̀ ọmọ tó lágbàgà ọ̀rọ̀ mi gáàsì ju wọ́n bẹ̀ yìí ẹnìkan ní wọ́n fọ́ mẹ́tọ́ wọn bá kó lọ́rùn wọn á fojú nà ẹgbẹ́ ti ní ká.
àní tílíkà máa sálímì. Ọgbẹ́ gbogbo ọba gbogbo àwọn àjọ alábòsí wọ̀nyí tí wọ́n mọ̀ lọ́rọ̀ ọmọ ọ̀sẹ̀ wọn. káwọn máa bàrà áàmù. Àwọn àjọ alábòsí náà wọ̀nyí àwọn náà ní ìjọ bẹ̀rẹ̀ àwọn náà wọ́n ṣàbòsí fúnra wọn pẹ̀lú ìmọ̀ ṣẹ́kẹ̀fẹ̀rí pé àwọn náà tún wọn lẹ́rú. aláyẹ̀ tẹ̀kọ́. Kọ́ ọ̀sọ̀ fún wa pé kí wọ́n bẹ̀rù oró wa kí wọ́n máa kìbìrì máa kíbìrì àwọn ẹ̀sìn bá fún wa lẹ́rú máa. bọ́ lára ń bì. Musa bá lọ́rọ̀ ọba olókè nílẹ̀ ó pè ọ́. èmi àkọ́kù ayúkà dìbò. Ẹ̀rù ń bà mí àwọn tó rán mi sí wọ̀nyí kí wọ́n má bàa pè mí nírọ́. wáyé dì kò sọ dèrè. Pé torí pé wọ́n pè mí nírọ́. wàláyà ń sọlé kò lè sáàmì. Àwọn mi ò wá ní jágara láti sọ̀rọ̀. wáyé sílé ìlàrú. Ọ̀pọ̀lọpọ̀ tó rán mi kò bá dá kọ́ra rúnà máa mi ọwọ́ àbúsá òfin ni. wàlá hàn aláìyàtà ń bọ̀. Lẹ́sẹ̀ kan tí mo fi ṣe wọ́n délé mọ́ pàtìkù tí bẹ̀rẹ̀ àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀. bàbá àbò ààrẹ. Ẹ̀rù wá gbà mí fún ọba dọ́dọ̀ bẹ̀rẹ̀ àwọn ẹ̀kọ́ má ba àgbà rí. Ọ̀rọ̀ mi kò tó bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ àwọn ẹ̀ ò ní lè pa ọ́. Ìwọ Musa àti Haruna ẹ wá lọ bá bẹ̀rẹ̀ Haruna pẹ̀lú àwọn àmì wa dáàbò yín. Àwọn náà bẹ̀rẹ̀ àtẹ̀lé lọ, a máa gbọ́ tẹ̀ ń wí, a máa gbèsè tó náà bẹ́ẹ̀ bọ́. Musa àti Haruna wọn bá lọ bá bẹ̀rẹ̀ Haruna. Méjèèjì wọ́n bá sọ fún bẹ̀rẹ̀ Haruna pé. Bàbá àrà rí tù
kékeré má bàa gbà mí padà lójú ẹ̀sán fún yín. Báwa abàdí rọ́bì ọ̀húnkọ̀mọ́. Ọba mi wá bùn mí ní Akásá, ó bùn mí lọ́lá kú látọ̀dọ̀ rẹ̀. Wájà láàánú nínú mọ̀ọ́sẹ̀lẹ̀. Ọba mi ní sínú àwọn tó lọ́wọ́ ń jẹ́. Ìdẹ̀ra tí wọ́n fèrè àwọn náà, tíríkà ní Ìmàdán, tẹ̀múnú àráyá. Gbogbo tó ṣe fún mi tó ń bí sẹ́rì kúlẹ̀ mi lé títí. Àní àpẹ̀jábá ní ọ̀sẹ̀lẹ̀ fún náà títí. Ó fi sọ fún mi pé ó mú mi lẹ́rù gẹ́gẹ́ bó ti mú àwọn ọmọ Ísírẹ́lì lẹ́rù. Fìràwọ́n bá nípa yóò tì, Fìràwọ́n bá sọ fún Musa pé. Ọlọ́run bá gbogbo àgbálá ìtọ̀ ọ̀sọ̀gbọ́rọ̀ níṣẹ́ kú lọ́rùn gẹ́gẹ́ gbé. Bọ́lá ń gbé, mo ló ti dára ẹ̀, lọ́rùn gẹ́ẹ́. Ọba fún Fìràwọ́n létí wípé ọba gbogbo àgbáyé tí mo wí yẹn náà lọ́dá gbogbo sọ́mà àti rẹ̀ àti tíbẹ̀ láàrin wọn. Nígbà tí ẹni tí ó ní mẹ́rin ìjọ ọ̀pọ̀lọ́ ń gbọ́ ẹ̀mọ́ náà lọ́kàn bí mo ti wí. Fìràwọ́n bá sọ bá ọtí ń bẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ wípé ẹ̀gbọ́n tó fèsì nìkan ní ajá ìní rẹ̀. Musa bá fún wa fún Fìràwọ́n létí pé ọba gbogbo àgbáńlá ayé tí mo lọ́wọ́ mi níṣẹ́ Fìràwọ́n bá tún pé. Ìṣẹ̀rọ̀ tó dàkúmọ̀ lẹ́dí òrìṣìlẹ̀ ilé ìkọ́ lámàjìnnú. Òjíṣẹ́ yìí tọ́ ẹ̀yìn sí wa jẹ́ eré òwe. Ọba ń gbé ẹlẹ́nu rẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ ẹlẹ́nu rẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ ọ̀bú. Ọ̀rọ̀ ọ̀bú. Tí mú ní wọ̀ náà lọ. Tí mú ní wọ̀ náà lọ. Ọlọ́run gbé ìjìnà sí wa. Ọlọ́run gbé ìjìnà sí wa. Bí àwa náà jìnà sí. Ọlọ́run gbé àná jìnà sí. Ọlá àwọn ẹni ọlọ́run. Ọlọ́run ẹni ọlọ́run. Àwọn ìwà rẹ̀ tí mú ní láti jẹ́ ẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ tí mú ní láti jẹ́ ẹ̀. Àtọ̀rọ̀ rẹ̀ tí mú ní láti jẹ́ ẹ̀. Àtọ̀rọ̀ rẹ̀ tí mú ní láti jẹ́ ẹ̀. Olúwa dẹ́kun bí ta wá lọ́rẹ̀. Olúwa dẹ́kun bí ta wá lọ́rẹ̀. Olúwa dẹ́kun bí ta wá lọ́rẹ̀. Àwọn ìwà rere tí mú ní láti jẹ́ ẹ̀. Àwọn ìwà rere tí mú ní láti jẹ́ ẹ̀. àtọ̀rọ̀ rẹ̀ tí mú ní láti jẹ́ ẹ̀. Olúwa dẹ́kun bí ta wá lọ́rẹ̀. Olúwa dẹ́kun bí ta wá lọ́rẹ̀. Ọ̀rọ̀ bú tí mú ní ìwọ̀nà àti wà bú tí mú ní ìwọ̀nà. Ọlọ́run dẹ́kun gbé mi náà sí wa. Olúwa dẹ́kun gbé wa mi náà sí. Olúwa dẹ́kun bí wá jìnnà sí wa. Olúwa dẹ́kun bí wá jìnnà sí wa. Olúwa dẹ́kun gbé mi náà sí wa. Olúwa dẹ́kun gbé wa mi náà sí. Olúwa dẹ́kun bí jìnnà
yìí ọ̀dà. Kẹ́ẹ̀bá ọlọ́run yìí ọ̀dà. Dákúdá ló ń dá ọ̀dájọ́ dá. Ìdákúdá ló ń dá ọ̀dájọ́ dá. Ìmú ìrànwọ́ náà ni. Ìmú ìrànwọ́ náà ni. Irú ọ̀rọ̀ tí mú ìyàwó náà bẹ́ẹ̀ ni fìlà ọ̀nà sọ ọpọlọ ń wèrè. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí mú ìyàwó náà ni fìlà ọ̀nà sọ ọpọlọ ń wèrè. Ọba gbogbo ayé. Ọba gbogbo ayé. Ìjọ lọ́hùn kù ìjẹ́ ọba kù. Ìjọba ayé kù. Ọba fi rẹ̀ ṣe dédé ọlọ́run. Ó fi rẹ̀ ṣe dédé ọlọ́run. Ọba pọ̀ ọlọ́run wèrè. Ọpọlọ ń wèrè. Irú àwọn ọ̀rọ̀ ọkú bẹ́ẹ̀. Irú àwọn ọ̀rọ̀ ọkú bẹ́ẹ̀. Ìmú ni wọn náà ni. Ìmú ni wọn náà ni. Àwọn ọ̀rọ̀ ọkú. Ìmú ni wọn náà. Àwọn ìwà abú. Ìmú ni wọn náà. Olúwa dàbọ̀. Bẹ́ẹ̀ni náà sì wà. Olúwa dàbọ̀ gbé wá sí láti. Olúwa dàbọ̀ bẹ́ẹ̀ni náà sì wà. Olúwa dàbọ̀ gbé wá sí láti. Ìrọ̀lẹ́ abálẹ̀nu lọ́jọ́rí gbé náírà tù lẹ́kùnmọ́ lẹ́bí orísìlẹ̀ ilé ẹ̀kọ́. Ìrọ̀lẹ́ abáyẹ̀nu lágbárí ẹ̀lẹ́gẹ̀ náà kó jíṣẹ́ tọ́ra ẹni ṣẹ́ wèrè ní ẹ̀. Musa bá fún bèrè ọ̀dẹ̀ lè sì gbé o. Ọba tọ́lá mi ní sẹ́ lónìí ìbúyọ̀ o. Òun ló tún níbi tó òun wọ́n sí o. Ọ̀hún pàtó ti gbé lọ́kọ̀ọ̀kan àti kan gbé bẹ́ẹ̀ gẹ̀lẹ̀ ní rọ́pò ìwà ṣìríkì. Òun lórí ìbúyọ̀ ọ̀rọ̀. Lọ́wọ́ níbi tó òun wọ̀ sí. Ẹgbẹ́ láàrin méjèèjì. Bá gbé ọ̀yẹ̀kọ́ sí lọ́wọ́. Lórí àwọn ọmọ bá láàrin bá gbé ọ̀yẹ̀kọ́ ọ̀rọ̀ sí lọ́wọ́. Bí wéèrè ọba mọ ohun tí àwọn tó bí wọn náà. Bí wọn náà bá ṣe ọ̀yẹ̀kọ́ sí lọ́wọ́. Kó wá lọ bẹ́ẹ̀ lù padà. Ìrọ̀lẹ́ bá tún wá sọ fún Musa wípé ọba lọ mẹ́lọ̀ mi lọ́lọ́run. Láyé mi ọlọ́run. Ọba lọ mú ọlọ́run ní lọ́lọ́run. Lẹ́yìn mi bẹ̀rẹ̀ àwọn náà tí mo jọ́ lọ́run wọ́n bá ṣe bẹ́ẹ̀. Wọ́n ti di dandan kí n fi ọ́ sínú ẹ̀wọ̀n mi. Ìrọ̀lẹ́ ló wọ́n fi Musa sínú ẹ̀wọ̀n. Musa bá sọ fún bèrè àwọn náà pé. Wọ́n dà mọ́ bá mú àwọn ohun àmì tó fojú àwa pa àwọn tó fi mọ̀ gbọ́dọ̀ lọ́wọ́ mi ní sẹ́ńkọ́. Bèrè àwọn náà bá gbé o. Wọ́n bá lóhun àmì tábì mọ̀ kó di ìṣe ọlọ́run ní ọdí ọ̀jáde kárí. Ọba jẹ́ mi tí sòdodo pẹ̀lú iṣẹ́ tọ́lọ́run náà rán tó níwọ̀n àwọn òṣìṣẹ́ wọn àmì dáa. Musa bá mú pọ̀pọ̀ ìjáde ọmọ làpọ̀ bá náà mọ́lẹ̀. Ọmọ náà bá ní ìjọra pátá. Ọmọ wọn ẹ̀bà bí a bá tún mú jáde. Ọba wa ti tó mú pé mú gbogbo àwọn tí ń wò ó. Ìrọ̀lẹ́ bá sọ bá ọ̀nà rẹ̀ kù rẹ̀ tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wípé. Òṣìṣẹ́ tó mú ara ń gẹ lélẹ́yìí o tó sì máa bẹ́ náà ṣe dáadáa. Iná àgbà. Àwọn àbá àbúkọ́ bàbá jẹ́ ń bẹ lóko. Àwọn ẹ̀ṣọ́ra. Àmì ẹ̀sọ́ra.
níbi tó orí bí ọ̀rọ̀ kó tó máa yánu pẹ̀lú àzọ̀rọ̀ sẹ́lómi. nítorí bí ọ̀rọ̀ kó tó máa yánu pẹ̀lú àzọ̀rọ̀ sẹ́lómi. ọ̀dọ̀ wa náà wà ní ìka wúyẹ tuntun ká ti kúrọ́ máa ń jí òṣèlè kẹ́kọ̀ọ́ sí. ọ̀dọ̀ wa náà ní ìjẹ́ òṣèlè kẹ́lẹ́kọ̀ọ́ rẹ̀ mẹ́rin lábọ́sẹ̀. wọ́n bẹ̀rẹ̀ kiri kan bírí ní kọjá òní màdíẹ̀ ẹ̀ sì kún lẹ́ẹ̀kan náà ẹ̀ bá gbé ìkálẹ́ rí. wọ́n rí nǹkan bírí jẹ́ kọjá lẹ́ẹ̀kan wá ìsọ́dọ̀ ọjọ́ lẹ́yìn lẹ́yìn. pé àwọn ọ̀rọ̀ bú. ìlú ní ìwọ náà. àti ìwà bú. ìlú ní ìwọ náà. olùwádàpọ̀. èjì náà ti wà. olùwádàpọ̀ gbé wá sí láti. olùwádàpọ̀ èjì náà ti wà. olùwádàpọ̀ gbé wá sí láti. Musa kọ́kọ́ Fìràwọ́nà ọkọ̀ sọ fún Musa. yóò ní ọkọ̀ sọ fún Musa. lálàkọ̀kọ́ lákòókò. ó pè ọsọ Ọlọ́run tọ́ra Musa ń sẹ́. ọ̀sọ̀ fọlọ́n tó ló Musa ṣe. ó pè ń wèrè. ó pe wèrè. àkọ́kọ́ rọ àkókò ọ̀rọ̀ nù ni. ọkọ̀ pé Ọlọ́run ní wèrè. ọkọ̀ fi ọ̀rọ̀ ní wèrè. lẹ́yìn bẹ́ẹ̀ lẹ́yìn bẹ́ẹ̀. ó wá pè Musa ló pìdán. ọwọ́ pe Musa ló pìdán. òjíṣẹ́ Ọlọ́run òjíṣẹ́ Ọlọ́run. ọmọ àmà pé ló pìdán. ọmọ ọmọ pé ló pìdán. ẹ dákun torí Ọlọ́run. ìdáhùn torí Ọlọ́run. ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ nínú ná ẹnu wọn ló gbé wọn wọ ná. ọlọ́pàá àwọn tó ń bẹnu bẹ́ẹ̀nu wọn ló gbé ọwọ́ ní. nínú nǹkan tó rí mú lẹ́kọ̀ọ́ nínú Ramadan èyí kókó yìí tó ń dín gbọ́ tẹ́lẹ̀. nù nǹkan tó torí mú lẹ́kọ̀ọ́ nù Ramadan ìkókó ìdí òǹgbọ́ tẹ́lẹ̀. má jẹ́ kẹ́nu rẹ̀ ó gbé owó náà. méjèèjì rí ó gbé ọwọ́ ní. pẹ̀lú àwọn àsọkúsọ pẹ̀lú àwọn ìsọkúsọ. àtàwọn àwíkúwí àtàwọn àwíkúwì. àtàwọn ọ̀rọ̀ gbọ́rọ̀. àtàwọn ọ̀rọ̀ kọ́rọ̀. má sọ ọ́ síra rẹ̀. má sọ ọ́ síra rẹ̀. má sọ̀rọ̀ tí ó da sọ́mọlákejì rẹ̀. má sọ̀rọ̀ tí ọ̀dà sọ́mọlá kejì rẹ̀. má sọ̀rọ̀ bú sí ìyá rẹ̀. má sọ̀rọ̀ bú sí ìyá rẹ̀. má sọ̀rọ̀ bú sí bàbá rẹ̀. má sọ̀rọ̀ bú sí bàbá rẹ̀. àwọn ọ̀rọ̀ bú tí bàtìyàn jẹ́. àwọn ọ̀rọ̀ bú sí bàtìyàn jẹ́. má jọ tẹnu rẹ̀ jáde. má jọ tẹnu rẹ̀ jáde. bẹ̀rẹ̀ àwọn náà yìí. ìyá ọ̀nà yìí. ọ̀sọ̀rọ̀ sọ́lá ọ̀la kọ̀ọ̀kọ́. ọlọ́run sọ́lá ńlá kọ́kọ́. ọpọlọ níwèrè. ọpọlọ níwèrè. ọmọ wa ọmọ ní Musa. ó ní Musa. òfin náà ní ìgbà àzá làzárè rọ̀. ìdá ni wọ́n bàjẹ́ yìí. ìdá ni wọ́n ń bàjẹ́ yìí. ẹ wá ṣe wà bá a kọ bẹ́ẹ̀ yà bọ́ ọlọ́sọ yìí. èsì wà bá sọ lórí àbá ọlọ́sọ yìí. èsì wà bá a kọ bẹ́ẹ̀ yà bá onídá. èsì wà bá sọ lórí àbá onídá. èsì ọ̀tọ̀ bẹ́ẹ̀ yà bá oníṣẹ́rẹ́. èsì ọ̀tọ̀ lórí àbá oníṣẹ́rẹ́. àwọn akẹ́gbẹ́ bí ọ̀dà. àwọn kérésì àgbẹ̀ ọ̀dà. náà wọ́n ń tẹ̀ yìí. iná ni wọ́n ń tẹ̀ yìí. wọ́n pa àwọn ànábì Ọlọ́run bẹ́ẹ̀ kọ̀ bá mu fún un gẹ́nu wọ́n wá wá di. wọ́n gba ànábì ọlọ́run bẹ́ẹ̀ kọ̀ bá mu ilé òun lọ́wọ́ wájú. kí ló fẹ́ mú bẹ́ẹ̀. yà bẹ́ẹ̀ mú bẹ́ẹ̀. bí irú oríṣiríṣi irú ìjọ máa lò bẹ́ẹ̀. irú oríṣiríṣi ìjà máa ń lò bẹ́ẹ̀. ẹ̀yin gẹ́lẹ́ fi ṣe nìṣàtìyẹ lọ́rùn. ẹ̀yin náà fi sẹ́yìn sábì ẹlọ́run. àdìọ́ àgbẹ̀sẹ̀ nìyí. adìẹ ọgbẹ́sẹ̀ nìyí. lọ́nà tẹ gbà ṣe. lọ́nà tẹ máa ń gbàgbé. pẹ̀lú òrí. pẹ̀lú òrí. wọ́n bá gbé mi dáyọ̀ dùn nù wé ẹdìyẹ. ó gbé mi sọ́yọ́ tó mú wí ẹ̀jẹ̀. ẹ wà ní kí wọ́n lọ pẹ̀ ẹdìyẹ náà. ẹnu wọn lọ lè pàdé náà. wọ́n bá wá pa á. wọ́n bá pa á. ọ àtọ̀mọ́tọ̀ pé ntọ́ta rẹ̀ bẹ́ẹ̀ fi ṣe ọba nínú wé ẹdìyẹ. wàlẹ́ àlìkù àwọn olójúṣe mi sínú wé ẹdìyẹ. ẹ̀jẹ̀ yìí wọ́n lọ fi sẹ́yìn sínú wí ẹ̀jẹ̀. iná àzá làzá. bàbá wọn làwọn ṣe kí ni ká fọ ọsùn ogún dọgbẹ kí ni jẹ bẹ òsì ni. ó ti ní lọ́gùndọ̀gbọ̀n. àwọn gbàdúrà kan bọ. wọ́n gbà gbọ̀ngàn bọ̀. àtàkùnjì kan. àtàwọ́jì kan. ọmọ fún yìí báyìí bẹ́ẹ̀ lárọ lárọ. àwọn ọmọ yẹn báyìí ń bẹ̀ lárọ́ ìwọ wọ̀ yẹn hàn náà. ó ṣe o. ìwọ yẹn yóò níjànú. máa ń wá bí kíkà ọ̀sán wa. ọ̀gá wa bí ti kọ̀ ọ̀gá wa. wọ́n bá wọn kí kúránì fún ọmọ. máa bá wọn kébúrá nì fún ọmọ. wọ́n bá wọn kàn fún ọmọ. wọ́n bá wọn wà fún ọmọ. wọ́n bá wọn kókó ọlọ́run fún ọmọ. wọ́n bá wọn kọ̀ọ̀kan lọ fún ọmọ. láwọn wá bí kíkà ọ̀sán wa àbá wọn gbà kó kàn fún ọmọ bá wọn tán sọ́ndé lárọ lárọ. owó tó ti dùjọ ní ọjọ́ tó ti ṣiṣẹ́. owó tó ti dùjọ ní ọjọ́ tó ti ṣiṣẹ́. ọba lọ kó jáde. ọba lọ kó jáde. wọ́n bá gbà kó fún ọ. wọ́n gbà kó fún ọ. ọba àtijọ́ tó débẹ̀. ọdíjọ́ tó débẹ̀. lórí ti kó bá wá tọ̀sán. ó lè ti kó bá wọn tọ̀sán. ọba bẹ́ẹ̀ rí ètò. ọbẹ̀ yẹn tó. ọba họ. ọ̀họ́. ọba lọ bá wọn padà. ọba bá wọn padà. àwọn ọba
lẹ́mí ẹ̀ ló wọ́n tó dé ìmọ̀. wọ́n ní mo fẹ́ lẹ́mí ẹ̀ lọ́sọ̀ fẹ́ sọ̀rọ̀ níwà rẹ̀. Òpìdá tiwa ló borí Musa. Òpìdá tiwa ló borí Musa.
ìlànà tí mo kéré. ìlànà tí mo kéré. ẹsẹ̀ bá jọ nìkan lọ́dà. ọ̀tẹ́kùn bàlámọ̀tẹ́kùn eré òsì lọ́dọ̀ rẹ̀. àwọn ẹlẹ́yọ̀ yẹn tí ojú omi. Wọ́n wá bẹ́ẹ̀ sábẹ́ bẹ̀rẹ̀ ọ̀nà ẹ̀ jáde pẹ̀lú ọlá rẹ̀ ó jòkó lápàtà. Ọ̀nà ẹ̀ bá ń gbọ́ àwọn òbí náà. Àwọn òbí náà wá jáde bí wọ́n ti máa ń rùn ni. Àwọn òbí náà jáde bí wọ́n ti ń rùn ni. Wọ́n tún gbogbo ẹ̀ máa jẹ́ gẹ́gẹ́. Ọkọ̀ nǹkan kí n jẹ́ wọ́n máa jẹ́ gẹ́gẹ́. Wọ́n máa jáde bẹ́ẹ̀. Wọ́n jáde bẹ́ẹ̀. Olú ní fèrè àwọn ẹ̀. Gbogbo wọn bá lọ bá fèrè àwọn ẹ̀ wọ́n bá sọ fún fèrè àwọn ẹ̀ wípé. Tó nílé tó fún wa, tó ní dọ́là tó fún wa, tó ní mọ́nì tó fún wa. Orí agbára rẹ̀ pé ìjọba rẹ̀ pé ìjọba ọ̀hún rẹ̀ pé ọbẹ̀ lu àwa nù. Ìlówó tó olówó pin, owó rẹ̀ ò yẹn ju bùkátà rẹ̀ mọ́. Ọwọ́ àṣetán owó agbára wádùn àwọn oní ìdáná àti yasaya agreement kátó ṣiṣẹ́. Yasaya agreement kátó ṣiṣẹ́. Nàìjíríà. Àyẹ̀sí ẹ̀ máa sọ̀rọ̀ bá wà fún àpá kó iṣẹ́ àpá yẹ́ ọ̀dà fún ibà yìí. Ẹ̀jẹ̀ máa sọ̀rọ̀ náà wà fún ẹgbẹ́ oúnjẹ àpá jẹ́ ọ̀dà fún ibà yìí. Àwọn kan ní bíìrì ákírù lórí ilé. Àwọn kan ní mú bẹ́ẹ̀rẹ̀ kí làwọn gbà lẹ́yìn ilé yìí. Àwọn kan ní bẹ́ẹ̀rẹ̀ kí làwọn gbà lẹ́yìn wọ́n fi lé. Ẹ̀yẹ́ wọ́n wá tẹ̀sán wá bá tó ń bọ̀ níbi ilé ìyá wa. Ọ̀nà àlejò ọ̀run. Àlọ́ ìkọ̀ ọkọ̀ títí. Àpapọ̀ ti kọ̀ ọ́ bẹ̀rẹ̀ tó ṣe ayé ẹni wọ́. Kẹ́mí ìwọ lọ́wọ́ pẹ̀lú ìwọ̀n tó ti wọ̀ lọ́wọ́. Mo bẹ́ẹ̀ ra òkú tí màlúù bá bẹ̀rẹ̀ lójú. Ẹ̀dẹ́gbẹ̀ ẹ̀yin kẹ́mí ìdì ọlọ́lá màlúù pẹ̀lú lójú ọmọ ẹ̀dá wọ́pẹ̀. Wọ́n náà mọ̀ pé bọ́lá bọ́ bá dọ́dọ̀ àwọn dọ́kítọ̀ àwọn tuntun wọn pẹ̀lú owó níbọ̀. Bọ́lá bọ́ dọ́dọ̀ àwọn dọ́kítọ̀ àwọn náà máa ń tọ́jú àwọn ẹni ọ̀tọ̀ wọn níbọ̀. Màlúù ti ń kan ìyàwó ológun. Àní màlúù ti ń kọ ìyàwó ìyàwó lọ́dọ̀ wa o. Ọdọdẹ ìdúró wọn kún ọlọ́gbọ̀n ẹ̀. Ọdọdẹ ìdúró wọn kún ọlọ́gbọ̀n ẹ̀. Wọ́n ní wọ́n kẹ́dẹ́ wọn máa dá wọn bá wọn máa gbó púpọ̀. Àní wọ́n máa dá wọn bá wọn gbó púpọ̀. Àbòdì ọlọ́run. Ìjọ́ tó ti wà wọn máa jẹun. Ìjọ́ tó ti wà sára aláàbọ̀ máa jẹun ni. Owó tó bá fún wọn tó ní wọ́n máa ná lọ títí. Owó tó bá fún wọn tó ní wọ́n máa ná lọ títí ni. Òun kọ́. Ẹjẹ́ agbọ́ra wáyé dáadáa. Ẹjẹ́ agbọ́ra wáyé dáadáa. Ẹnìkan jò ní. Ẹnìkan jò ní. Ọlọ́run sùn lójú oorun. Ọlọ́run sùn lójú oorun. Wọ́n ní wàlá ọdẹ méjì tó ń jáwọ́ lórí bẹ́ẹ̀dì. Ọlọ́run gbọ́dọ̀ méjì tó ń jáwọ́ lórí bẹ́ẹ̀dì. Owó ọmọ ní jẹ́ kó wọn bá ara àwọn lẹ́lẹ̀. Owó ọmọ ní jẹ́ wọn bá ara àwọn lẹ́lẹ̀ yìí bẹ́ẹ̀dì ló ń fi lálẹ́ bó ti gbà sí ní ọmọ ìjìnlẹ̀ lẹ́lẹ̀ ló ń bá àwọn pọ̀. Wọ́n lọ àwọn lẹ́lẹ̀. Ẹnìkan wá sọ fún mi bá wà sí ẹlẹ́gẹ̀ẹ́ta àwọn ọjà jáde. Ẹnìkan wá sọ fún mi bá wà sí ẹlẹ́gẹ̀ẹ́ta jíjábọ́ tó bá jáwọ́ lórí bẹ́ẹ̀dì inú sàárẹ̀ lọ́jà láti àmà nínú. Inú mi wá dùn. Náà mo wá dùn. Ó sọ òun jẹ́ aláròró. Ó sọ òun jẹ́ aláròró. Ó bá wá dùn àwọn àbá. Ó bá wá dùn àwọn àbá. Yóò ní iye kílẹ̀ fẹ́ra. Wọ́n ní iye kílẹ̀ fẹ́ra. Iye kílẹ̀ máa lò ewé yẹn lò. Ewé wo ló ní wọ́n rà? Ọ̀rọ̀ àwọn àbá ìṣe báwọn. Ọ̀rọ̀ àwọn àbá ìṣe báwọn. Èsì pé èlò wọn ta fúgà èlò lọ́ra. Èsì fẹ́ẹ́sì bọ́ máa ń lọ. Sìmẹ́ntì èlò lọ́ra. Fẹ́ẹ́sì bọ́ máa ń yọ ọjà ní olérí. Bọ́lá ti ṣe wọn ni wọ́n fẹ́ lò. Bọ́lá ti ṣe wọn ni wọ́n fẹ́ lò. Kò sí tó sílé fira. Kò sí tó sílé fira. Kò sí tó ká. Wọ́n á ní nítorí kún bẹ́ẹ̀ ni pé jábọ́ tó wà lọ ní jábọ́ yìí. Ọ̀ya lọ kẹ́mísì lọ́dọ̀ dókítà rẹ̀. Àwọn máa ní ọ̀ya lọ kẹ́mísì lọ́dọ̀ dókítà rẹ̀. Pé kọ́kọ́ owó oògùn kọ́ máa ń jábọ́ wa. Àlàyé gbogbo ń jábọ́ tó bá owó oògùn kan ní ìjọba. Ó ní dókítà tó ń kọ́ sílẹ̀. Ọlọ́run ọba fílọ́ọ̀mù ló mú un. Ó ní kẹ́kẹ́ ní ojú jábọ́ kan. Òun náà bá ọkọ̀ fílọ́ọ̀mù ló mú un ló bá tún ní bọ́ọ̀ jábọ́ pọ̀. Ọmọ bá rí bẹ́ẹ̀. Àwọn ọmọ bá rí bẹ́ẹ̀. Àgbà wa ṣe nǹkan náà lágbàdé. Nígbà kejì ọlágbàdé. Àwọn olùkún tó bá tà ní àlàbọ̀. Olùkún tó bá tà ní ẹja fún. Nípa bẹ́ẹ̀. Agbára Ọlọ́run ń bẹ. Agbára Ọlọ́run ń bẹ. Tí kì í ṣe dá. Tí kì í ṣe dá. Àṣẹ Ọlọ́run ń bẹ lára àdúrà. Àṣẹ Ọlọ́run ń bẹ lára àdúrà. Tí kì í ṣe dá. Tí kì í ṣe
Ẹ̀yin kí wọ́n máa gbé gbígbà fún àwọn ẹ̀ bá dọ́dún tó fún ẹ̀ bí wọ́n ṣàdúrà fún yín. Ẹ̀yin kí wọ́n máa gbé gbígbà fún àwọn ẹ̀ bá dọ́dún tó fún ẹ̀ pé àwọn ọba àti wọn ṣàdúrà fún yín. Ìdí ń bá wọn òpìdá bèrè owó lọ́nà ọ̀bẹ̀rẹ̀ àwọn ẹ̀ lérí ìjà ẹ̀ṣẹ̀ bàbá òní gbowó lórí ọ̀rọ̀ lọ́wọ́. Ìmọ̀ òbídé ti wọ́n lọ. Àwọn òbídé wà yẹn wọ́n wá bí bèrè àwọn ẹ̀fẹ́ àríkà làádìrà. Àwọn òbídé wọn náà gbé. Báwo ni Musa? Wọ́n bá sọ́ láti lé. Wọ́n bá sọ́ láti lé. Wọ́n ti jó dé títí gbangba ó ti dẹkùn. Tí ò ti ní sọ fún wọn padà gbà ní fún yín lọ́wọ́. Wọ́n ti jó dé ní gbangba ó ní kí ló fún wa. Lójú gbogbo èèyàn. Lójú gbogbo èèyàn. Wọ́n yọ sí. Wọ́n yọ sí. Wọ́n ti fún pọ́sùn ló fún bá àwọn abẹ́rẹ́ ìlú lé ó lè ké mọ́. Wọ́n ti mọ̀ fún bá ń bá bẹ̀rẹ̀ lábẹ́ lé ó lè kí. Àwọn máa wá pẹ̀tẹ̀. Táwọn dé ta. Kí ló fún wa ọ̀gá? Àwọn àwọn dọ̀kọ̀ ọmọ lọ́wọ́. Ọ̀gá kí ló fún wa? Torí pé ọba rẹ̀ ò yẹn. Ìyẹn kí ìjọba tẹ́kọ̀ọ́ di ológun. Èyí ìjọba tó kún fún ológun. Ó lè ìjọba tẹ́kọ̀ọ́ jàmbá. Ó lè ìjọba tó kún jàmbá. Ó fi kó àwọn sáyẹn wọn ni. Ó fi kó ẹlẹ́dẹ̀ fún ẹni. Ọmọ á lò wọ́n gbà tó bá fẹ́ lò wọ́n tó bá mà wọ́n á lò. Ọmọ á lò wọ́n gbà tó bá fẹ́ lò wọ́n tó bá mà wọ́n lò. Gbogbo àwọn onídẹ́ wọ́n sọ fún bíríà wọ́n sọ fún bíríà ọ̀nà ìfẹ́. Nílẹ̀ nílẹ̀ àjìrà ń lò. Àwọn òní ìpìjà lásán sọ ní tó kùn wá lówó tó tó lọ́lá tó tó lá nílé tó tó lé lónìí. Kúnlẹ̀ sàlẹ̀ kàlẹ́rẹ́. Bàbá borí Musa. Ọ̀dà náà. Olówó ń bẹ ilé ń bẹ. Naam. Àní mo ní dé bọ̀ ẹ̀. Naam. Òsì ń tẹ́ wa tí kì í òsì. Naam. Bẹ́ẹ̀ ń bóbìnrin ń bẹ. Naam. Bẹ́ẹ̀ ń bẹ́ pílẹ̀nì ń bẹ. Naam. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dọ̀nàrẹ́bù ń bẹ. Naam. Bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ àjọ kájọ máa sọ láàjọ máa pín. Naam. Àní bẹ́ẹ̀ ni. Wà innakum ìlà Àjọ máa ṣèjọba ní. àjọ máa ṣèjọba ní. Ìtajà ṣẹ́gun ẹ̀ náà. Ẹ̀sọ́jà ṣẹ́gun ẹ̀ náà. Àgọ́ là mí yan. Ìta bẹ́ẹ̀ bá ṣẹ́gun. Ẹ bá ṣẹ́gun. Nẹ́kùn Lamine Mukara bí dà á kò yín mára wa. Á tó yín mára wa. Náà. Bọ́ọ̀lá làwọn Musa. Bá wọn lọ gbogbo ẹ̀ dọ́bẹ̀. Ọba ní ẹ̀ṣọ́. Ojú wọn ọ̀nà máa ojú wọn rọ̀ tó pé ẹ̀rọ náà ló ń fọ lóru tó. Dáàsì máa dáàsì ẹ̀ tó. Wọ́n bá tọ̀ tó Musa lẹ́ẹ̀kan náà. Wọ́n láwọn òfìdẹ́ tí wọ́n kó jọ. Wọ́n ní wọ́n jẹ́ sàfùkú nà Alifa 70,000 òfìdẹ́. 70,000 òfìdẹ́. Lórí èèyàn méjì. Lórí èèyàn méjì. Lórí èèyàn méjì 70,000. Lórí èèyàn méjì 70,000 èèyàn. Ọba dá gbogbo ẹ̀. Wọ́n dá gbogbo ẹ̀. Wọ́n dá wọn fún mọ́bọ̀. Kọ́ńdà làwọn Musa. Wọ́n sọ fún gbogbo àwọn 70,000 àwọn òfin náà yìí wípé. Àlékún máa ń tún mọ́lẹ́kún. Ìfẹ́ bàtà dàákàrí àlèkò. Máa ń tún mọ́lẹ́kún. Ìfẹ́ bàtà wẹ̀lẹ̀ òkárí àlèkò. Ìfẹ́ bàtà ẹ̀pá kárí àlèkò. Wọ́n jùlẹ̀ ìjódejò. Wàkúndù bí ìzẹ́kì fi ọ̀nà. Nígbà wọ́n bẹ́ẹ̀ dà ọ̀rọ̀ tó wọ́n sọ níjọba gbogbo ẹ̀jẹ̀ tó lú. Wọ́n bá wí jáde lẹ́nu pẹ́bí ìzẹ́kì fèrè àwọn ẹ̀ pẹ̀lú agbára fìrí àwọn ẹ̀. Ìlà lànà lórí báyìí. Àwọn ọmọ ìmúsá wọn bá tẹ gbogbo ẹ̀ lẹ̀. Gbogbo ẹ̀ bá ń ṣe yùn. Kẹ́sẹ̀ yùn. Ilẹ̀ ń rọ́. Ògbẹ́ ń kùn. Òwúrọ̀ máa ń bá mú bára. Ìwé ọmọ bá Musa
kata fún un náà ní òkè mi. Gàgàdà fún un náà sọ̀rọ̀ fún wọn yóò kọ́ ni. Musa wípé. Fàlífà Musa lọ́wọ́. Dùpọ̀ bá rẹ̀ nìyẹn. Musa bá dùpọ̀ bá rẹ̀ lẹ́yìn ẹ̀jẹ̀ náà ọba lè jura pátá. Fàyíṣẹ́ ìyàtẹ̀ ìdáhùn. Àtọ́jú ìjọba pátá. Ọgbọ́n ètò wa nẹ̀dá bí ìgbà tí yẹn dúró. Ètò wa nẹ̀dá bí ìgbà tí yẹn bá dúró. Wọ́n yanu hà. Ìyanu hà. Ìyanu hà. Ó wọ gẹ́gẹ́ bí tíbi rẹ̀ ọ̀nà wa. Lórí ọrùn ara rẹ̀. Lórí ọrùn ara rẹ̀. Ìwà rẹ̀ dúró dúró rẹ̀. Ṣé irú ìpàdé ìwà náà ọ̀run tíbi rẹ̀ ọ̀nà ha? Ìyọ́nà wa ń dájú kọ àwọn òfìdẹ́gbẹ́ ẹja lóhùn. Ìyọ́nà wa ń dájú kọ àwọn òfìdẹ́gbẹ́ ẹja lóhùn. Ẹja lóhùn. Ẹni tí kì í ṣe ẹja lóhùn. Ẹjọ́ ń ṣe ha bí yóò lè ṣe ẹja lóhùn. Lẹ́ẹ̀kì náà. Ẹjọ́ ń bá wọ́n rí. Ẹjọ́ ń bá wọ́n rí. Ọba lọ bí gbogbo tí wọ́n dá lẹ̀ hàn. Ọlọ́ni ogun ló dé lẹ́hùn ni. Àti galo. Ọba gbé gbogbo wọn. Ó gbé ogun wọn ni. Lẹ́ẹ̀kì náà. Musa bá tún gbé gbogbo rẹ̀ mú. Musa bá tún gbé. Ọgbẹ́ ìjọ̀wú. Ó di gbogbo ìdí ọ̀nà ọ̀sẹ̀ àbọ̀kù. Àtúntò mi bẹ́ẹ̀. Fi Musa ní ìdí ọ̀nà. Ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ mi. Ó tún di ọgbà òun lẹ̀. Ó ní ìjọ máa lọ́dún ẹ̀ta. Olùkúnjẹ́ ṣe sùúrù. Ọdún mẹ́jọ ìlọ́gbàdà. Tó tún kújọ́ sáà pàdé. Ọlọ́wọ́. Tó fún Musa ní ṣẹ́gun jóná. Ọlọ́run níjọ́ ọjọ́ tí ọ̀gá máa ń fojú ó ti ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run bá fún ọ̀sán fáwọn náà. Wọ́n ti fọkàn balẹ̀ báwọn ti lẹ́yìn Musa. Ọlọ́run ní òdójútì. Ìjọ náà. Gbogbo ọjọ́ tí ọ̀gá bá ti retí ìdójútì ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run bá ti dojú tà wọ́n. Musa bá sọ ìjọ rẹ̀ ọba gbé gbogbo tí wọ́n dá. Máa ń gbé mi bẹ́ẹ̀ ọ̀gá àwọn. Báwo ni bí àgbà àwọn ọ̀gá wọn fi rí? Ìjọ náà. Àpọ̀jù ni. Ó lọ mú. Ọ̀pọ̀ ọkùnrin ó sọ lẹ̀. Gbogbo ń dáadáa ló ti gbé mi. Wọ́n fà á mú ọtí fà á padà. Ó dòkun lásán. Èyí tó pa òǹdè. Òṣìṣẹ́ bí ti ṣiṣẹ́ mọ́. Nǹkan dé. Bọ́lá wa dé. Ọba wọn ni. Lọ́jọ́ fojú. Ó ní ẹbá òpè Musa. Mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ fi torí sọ́lọ́. Musa ní wáyé pé torí ìbìrì ọ̀nà ni kò sọ́ọ̀rẹ̀ láàrin wọn. Musa tí ń sọ báyìí pé torí ìbìrì ọ̀nà ni kò sọ́ọ̀rẹ̀ láàrin wa. Àmọ́ torí Ọlọ́run tó wí. Ọ̀yá kí lọ fẹ́ béèrè. Olóhùn bẹ́ẹ̀ wò wọ́pá rẹ̀ ń wò. Musa ní náà ni wò ó. Ọba fọwọ́ wọ ẹ̀. Ọgbà báyìí. Ọkọ̀ ọwọ́ báyìí. Ọkọ̀ ọwọ́ lẹ́kẹta. Ọlọ́lẹ́yìn kì í ṣe dá agbára Ọlọ́run ni. Èmi gbà fún Musa. Gbogbo ẹ̀yin yókù mi ẹgbà. Àwọn àgbàgbé bá wùlí kí ọ̀sán. Gbogbo àwọn òbídẹ́ bá lọ wó lulẹ̀ níwájú Musa. Bàbá tó jáde lẹ́nu lẹ́ẹ̀kẹ́ náà. Ọba gbogbo ayé tó ọlọ́rọ̀ oníṣẹ́ àwọn àgbà àgbọ̀ òòrùn.
àgbára ẹ̀gbọ́n anígbàgbọ́ yìí rà. Ojú mi lọ́nà kẹ́lẹ́. Sẹ́wọ̀n kó ti méjì. Sẹ́wọ̀n kó ti tún di méjì. Àwọn kìnìún kọ́kọ́ yẹra kó máa lọ́wọ́. Àwọn kìnìún bá yẹra kó máa lọ. Nínú ilé. Inú ilé. Ẹkùn yẹra kó máa lọ́wọ́. Ìkókó yẹra kó máa lọ́wọ́ nínú ilé. Ẹkùn. Àwọn òṣìṣẹ́ tó tún wá gbójúlé. Gbígbé àwọn ilé yóò fi ọ̀la àwọn múlẹ̀. Káì! Bọ́lá ọkọ̀ ti dá àti múyà. Òníra. Gbogbo tó gbójúlé pé Ọlọ́run ò ní lè fi mú ayé ò ní lè fi mú òun gẹ́gẹ́ Ọlọ́run gbogbo mi. Wọ́n dá kúmọ́ mọ́ wa. Wọ́n dá kúmọ́ mọ́ wa. Tó dáa ní kó mọ̀ wá ara rẹ̀. Ntọ́jú ẹni kí wọ̀ ìyá mọ̀ wá rẹ̀. Wọ́n mọ̀ pé bínú máa ń wọ́n nísìnyí òní rúdú tu ara rẹ̀ mú. Ọmọ pé bínú bá wọn ní ti pa ara rẹ̀ ọ̀kadà rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ni bí wọ́n bá ti papọ̀ jù nísìnyí yóò yí wọ́ fún ọ. Bẹ́ẹ̀ni bí wọ́n bá ti papọ̀ jù nísìnyí yóò yí wọ́ fún ọ. Wọ́n náà mọ̀ bẹ́ẹ̀. Kí ìrọ̀ máa wá ara rẹ̀. Mọ̀ wá rẹ̀. Ìlú náà ti gbé ọ̀sẹ̀ nìkan wọ̀. Ìlú náà ti gbé ọ̀sẹ̀ nìkan wọ̀ ọ́rùn. Ojú ti lé. Ojú ti nù lé. Ó mú wa dọjọ́ ayé pé ọjọ́ ọ̀rọ̀ pé. Ó tún dọjọ́ ayé pé. Ojú tún ti. Ojú tún ti yìí. Gbogbo àwọn tó rò fún wọn ràn lọ́wọ́ ní 70,000 yóò wọ́n gbọ́dọ̀ lẹ́ẹ̀kan náà. Gbogbo àwọn tó kí jẹ́ ọ̀sẹ̀ tó wọ́n lórí rẹ̀ lọ́wọ́ wọn padà lẹ́yìn rẹ̀ lẹ́yìn náà. Allah ẹnu pé fira ẹ̀yà mẹ́lẹ́ bírápì Musa wà Haruna mọ́tò gbogbo ìjẹ́nà ìjẹ́nà. Ẹnu pé ẹgbà bàbá Musa wà Haruna. Wọ́n kírun rí. Wọ́n kírun rí. Wọ́n gbàwé. Wọ́n gbàwé rí. Wọ́n yóò sàkẹ́. Wọ́n yóò sàkẹ́ rí. Wọ́n sì rí kẹ́. Wọ́n sì rí kẹ́ rí. Wọ́n bá kájẹ́ ni. Ẹnu pé fira mẹ́lẹ́. Àtiwá rere tí mú ní láti jẹ́nà o, olùwádàkùn fi dá wa lọ́rẹ. Olùwádàkùn fi dá wa lọ́rẹ. Olùwádàkùn fi dá wa lọ́rẹ. Àwọn ọ̀rọ̀ rere tí mú ní láti jẹ́nà. àtiwá rere tí mú ní láti jẹ́nà. Olùwádàkùn fi dá wa lọ́rẹ. Bàbá yóò kó mi ẹbí àtàyàn tó ọlọ́ọ̀ṣẹ́ máa fojú bá ọlọ́lẹ́gbẹ̀ẹ́ ọ̀. Bàbá yóò kó mi ẹgbẹ́gbẹ́ tí ọ̀gá àtiwàtíwà tó hù. Bàbá ló ṣe tán ọ̀rẹ́ tún bá ọlọ́lẹ́gbẹ̀ẹ́ àwọn náà. Àwọn ènìyàn wọn yóò 70,000 àwọn òfin dáwọ̀ òkè orí. Wọ́n gbà wẹ̀rí, wọ́n yọ sàkárí, wọ́n ṣeré kárí. Ọ̀rọ̀ kan ṣoṣo ni wọ́n sọ. Wọ́n láwọn nígbà ẹ̀gbọ́ pẹ̀lú ọlọ́run. Lọ́dà gbogbo ayé àwọn ti gbà Musa pẹ̀lú Haruna pọ̀. Ọlọ́run bá nítorí ẹ̀dọ̀ máa lè jẹ́jẹ́. Ọlọ́run àwa náà ṣàánú wa. Àwa náà ṣàánú wa. Àwọn ọ̀rọ̀ rere. Tí mo ní láti jẹ́nà. Àtiwá rere. Tí mo ní láti jẹ́nà. Olùwádàkùn. Fi dá wa lọ́rẹ. Olùwádàkùn fi dá wa lọ́rẹ. Olùwádàkùn fi dá wa lọ́rẹ.
níje. Onídẹ́ka ọyá Musa Fàkẹ́ nínú lọ́rí. Ọgbà obìnrin rẹ̀. Dáyìí àdéjọlá. Ọwọ́ àti alágbàgbé. Àbá yóò ní tí ó ṣe. Onídẹ́yìn tó wá ṣe kíjà. Ọmọ onípọ̀ méje. Ọmọ bẹ́ẹ̀. Ìjọ tí owó tó ní díẹ̀díẹ̀. Ọmọ onípọ̀ méje. Onímọ̀yà olè bá owó tó. Máa tẹ́sí òkú olójoojúmọ́ fún ọjọ́ méje. Ọ̀nà àdàlú ó ń gba obìnrin rẹ̀ lágbàjẹ́ tí wọ́n bá ṣe ó ṣe. Àwọn àbá tó gbowó. Ọba lọ bá àfa ńlá lágbà. Ọlá àbá nígbà àfa ń gbẹ̀ wọn bẹ́ẹ̀ tí báwo nígbà ó gbẹ̀ wọn. Ọgbà ìyàwó mi ó tún fún lówó tí màá fi ra epo àbí màjẹun. Kíláàsì sí. Àbá àwọn fi sọ fún un. Àbá lájọ́ lọ bá àwọn fi sọ fún un. Rékọ́dá ìyàwó rékọ́dá. Ọlọ́sọ̀ fún pé. Ọdún ìyá kejì. Mo lọ sọ fún onímọ̀ ní ọdún àgbàdà. Olówó ọdún àgbàdà. Ó ní gbogbo ẹ̀yìn àbá àbá pé wọ́n ṣẹ́gun yé. Àbá ni tó fẹ́ gbọ́dọ̀. Ọlọ́mọdé alúgbà àwọn àbá. Àwọn àbá ńláńlá àwọn àbá rẹ̀. Yé! Ó ti jọ́ kẹta tó lọ sọ fún ọ. Rékọ́dá ìyàwó rékọ́dá. Tọ́ àbá àwọn bá sọ pé níjọ́ méjì lọ́dọ̀ mọ́. Wọ́n lọ fọ mú jẹ́ kẹrin. Wípé àwọn àbá àpàṣálẹ̀ rẹ̀. Ọdún òṣò bẹ́ẹ̀. Àlá. Àbá àwọn bá fún ọ ní ọlọ́wọ́. Ìrábì Musa Haruna. Wàbírábì Ibrahima. Wàbírábì Muhammadi. Ọba kan ọjọ́. Bí wọ́n ti wí, ọba fún mi pẹ̀lú kálẹ̀. Ọba ti mọ̀. Ọba fún tíra kíkiri nìkan. Wọ́n ní fẹ́ ìfowópamọ́ ní agboolé ibi tí gbé. Wọ́n sá ti jù síbẹ̀. Wọ́n á jẹ́ pé ìgbà tó jù síbẹ̀. Wọ́n jẹ́ èdè aago mẹ́rin. Ọjọ́ dúpẹ́ lọ. Bọ́ọ̀bù tàwọn ẹni ọlọ́run. Ọ̀pọ̀ àwọn ẹni ọlọ́run ni. Ọba lọ jù síbẹ̀. Wọ́n jù bẹ́ẹ̀. Yé! Bàbá jù síbẹ̀. Bàbá jù bẹ́ẹ̀. Ẹni tí ní bàbá wọn jí jáde lásùbà tó jí jáde báyìí. Síbi títí ra àwọn àpò ìyájà ńlá. Ọlọ́jà ńlá jẹ. Ajáwó rẹ̀, ó ẹlòmíì tún jẹ́, àwọn méjì mi tún dé àjàgbé mẹ́ta. Láwọn ajábí wò. Wọ́n bá tún lọ sí ọkọ̀ yòókù. Àríwú eléyìí, àjọba pé ogún. Gbogbo yìí àwọn tí ń bẹnu ilé onídọ́túnmọ̀ wí, wọ́n á di àjọta. Gbogbo wọn ti wá ti ajá kalẹ̀, wọ́n á lọ jí balẹ̀ wọn pé ìkẹ́dẹ́ jíjáde tó jáde sílẹ̀ báyìí, àwọn ajá ló sì ti jẹ. Àwọn ajá ló kú jẹ́. Wọ́n fi mú oríṣàlẹ̀ rẹ̀ dè. Wọ́n rí lọ́rẹ́ rẹ̀ dè ní. Àwọn ọ̀rọ̀ ọ̀bù. Èèmọ̀ lè wọ̀ náà. Àbúwá bú. Èèmọ̀ lè wọ̀ náà. Olúwa dàpọ̀ méjì náà sí wa. Olúwa dàpọ̀ méjì náà sí. Ọkọ̀ wọn ni. Ọkọ̀ wọn jẹ́ ni. Ọ̀nà òṣò bẹ́ẹ̀. Ọ̀nà àtọ́ bẹ́ẹ̀. Ẹ wọ́n máa wí bẹ́ẹ̀ bá wọn bá mọ́. Ẹyẹ wí bẹ́ẹ̀ bá bá mọ́. O lè pa mí kọ́ pàṣẹ mi. Ẹ lè gbọ́dọ̀ ọ̀pọ̀ sàrẹ́ mi. Àwọn mi ò dẹ̀wò tó bá pẹ́ àwọn tí wọ́n bá tẹ àwọn tí dẹ̀wò àwọn apáàdé èsì ní ṣùgbọ́n àwọn kékeré. Àwọn àgbàgbà ti ní sùúrù ọmọ kéèké yìí. Ìgbẹ̀yìn olójú tètè sí. Ẹlẹ́yìn ló ti sí ìṣúnáwó yìí. Ọlọ́mọ ìgbà bá ti àdáfẹ́ sẹ́ẹ̀dì tó. Ọlọ́mọ ìṣàlọ́jẹ́ ìlọ́jọ́ ìjọ. Ṣé wọ́n fẹ́ sẹ́ẹ̀dì? Ẹwọ́n ti wọ́n ti sọ́ọ̀gẹ̀. Olùkíkà. Oyinka. Bàbá mi gbélé bẹ̀. Bàbá mi gbélé bẹ̀ o. Ọmọ ọlọ́gbẹ́ ọ̀fọ́ ọ̀gẹ́. Èyí náà yá yìí. Yára wájú lọ máa jẹun náà. Àwọn ìjọba kéwòn jẹ́. Obìnrin wa kọjá. Bí wọ́n kọjá. Ẹwájú wá pè. Ẹlọ́jú pé. Ọba fún fún ẹwájú pé ọlọ́run akọ bàbá rẹ̀. Ọlọ́wọ́ akọ bàbá rẹ̀. Wọ́n ò tí ẹ̀ wó rẹ̀ sí mi. Ọwọ́ rẹ̀ sí mi ní. Àlárẹ́wájú ni ọmọ wa fi bẹ̀mí padà ní. Ẹlọ́jú ni ọmọ wa kẹlẹ̀ kí wọ́n lé nínú ọdún bá padà ní ẹ̀. Wọ́n náà kọ́ Ìjọ Ọlọ́wọ́ ti kẹlẹ̀ kùbẹ̀ ó ní. àbàkọ́dé mi gan ò lè dánú kó obìnrin. Ọlọ́wọ́ bá gbọ́ ọlọ́dẹ́ àwọn obìnrin ó ní. Àmì tó mi náà rí pé bàbá rẹ̀ kẹlẹ̀. Bàbá wọ́n bá ti tẹ̀ sí kìíní ìbò. Wọ́n tẹ́ ti kìíní ìbò.
ọba di ìdájí lókè. Ó di ìdájí jẹ́ kan. Aago mẹ́rin kọjá sẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún. Aago mẹ́rin kọjá sẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún. Mo wí ìṣojú mi ní máa kẹlẹ̀. Ní bá ń kẹlẹ̀ kù. Dani wá rí lára iwájú ni ẹ̀. Ẹ̀lọ́ ń wọ́n lára iwájú lòun wà. Lára iwájú ni. Lára iwájú ni. Lára iwájú. Sẹ́nu múra. Ojú wa ti àbójú òtí. Ojú wa ti àbójú òtí. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá ìmọ̀ká sọ̀rọ̀ sáwọn ẹni ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá ìmọ̀ká sọ̀rọ̀ sáwọn ẹni ọlọ́run. Ọlọ́run yà á bì. Ọlọ́run yà á bì. Ìwọ́n máa bẹ́ẹ̀ tí mọ̀ yín. Gbogbo ìgbà tẹ́ ti mọ̀ yín. Bẹ́ẹ̀ bá lẹ̀ ní yé máa sọ. Bẹ́ẹ̀ bá lẹ̀ ní yé máa sọ bẹ́ẹ̀. Irú tìjú tó bá bìrì ọ̀hún lẹ̀ yọ ọjọ́ bá rú. Irú tìjú tó bá bìrì ọ̀hún lẹ̀ yọ ọjọ́ bá rú. Ẹjẹ́ àjọ sámi fún wa ìgbé wọn. Àgbẹ̀ wa ẹjẹ́ àjọ sámi fún wa kọ́tẹ́ tó bá tẹ́tẹ́ yìí. Bó ti dẹnu ni. Ọlọ́mọdé á fẹnu ara wa pàṣẹ wájé. Ọlọ́mọdé á fẹnu ara wa pàṣẹ wájé. Bàbá ẹ̀yin obìnrin. Ẹ̀yin ọmọ kéékèèké. Onírànà ọ̀rọ̀ kú ti dá yín nísì. Onírànà ọ̀rọ̀ kú ti dá yín nísì. Ẹ máa ma tí ó máa tẹ̀mí jáde. Ẹ máa ma tí ó máa tẹ̀mí jáde. Ẹbí ní ìnàlá àbúdá. Ànábì ní ẹlú. Látàkàlà àmọ̀tìkẹ́lì mẹ́tẹ́lì. Yóò máa sọ àwọn ọ̀rọ̀ kan. Láyé òye sí ìlà abala. Yóò sọ̀rọ̀ náà kò ní kí àpẹẹrẹ ọ̀rọ̀ kọ́kọ́. Wàyáwí bíyà nàmà wàyáwí bíyà jà ànàmà dàrákà áàkì. Ó yẹ jẹ́ títí ọ̀rọ̀ nǹkan yóò gbé wọn mú jẹ́ ànámà. Wà ìnàlá àbúdá. Ẹlú ó ti máa wà ń gbà mí. Látàkàlà àmọ̀tìkẹ́lì mẹ́tẹ́lì. Yóò máa sọ̀rọ̀ pẹ̀lú yóò máa sọ̀rọ̀. Láyé láyé sí ìlà